ní Nigeria tapo rice ti di 100k and you cannot carry your camera to Eko Odumata. So some of you saying go to court. I have told you, go back to your village. Stop wasting money on station and court. Kò sí answer níbẹ̀ yẹn. Ẹ wo ìgbà tí mo padà lọ sí ìlú mi. Ṣé court àti station ló bá mi dájọ́ fáwọn tó pè mí lólè. Ìṣẹ̀ṣe la gbà irú àwọn eléyìí. Àwòrán wọn ti wà okay. Full name eléyìí ti wà. Ẹ bá ráwò rán àwọn ọmọ wọn náà, ẹ kó mọ. Bẹ́ẹ̀ bá ráwò rán àwọn ọmọ wọn ẹ pèsè dá wọn. Nípasẹ̀ wọn lẹ ti máa pèsè dá àwọn ọmọ tó tara wọn jáde. I've told you, go back to your village. Stop suffering in Lagos. Me, tí n bá lọ station, bóyá gbé mi lọ. Mo dẹ̀ gbé òtítọ́ dání. Èmi ò lọ station o. Èmi Àkànkẹ́. Aṣọ lèmi wáyé wá wọ̀. Egun alẹ́ yín kú èmi. Wíwo epo àbítà ìrówó rà. Ẹ lọ bẹ̀ lọ́wọ́ Sister Bukky Jesse. Family member wọn ti wá ra just 2 plots lọ́wọ́ mi. Ẹ bèrè ye millions tó fi rà. Just 2 plots ẹ lọ bèrè. Ẹ lọ bèrè lọ́wọ́ BJ lórí Facebook. A family member bought just 2 plots of land from me. Ẹ lọ bèrè porúkọ ta ló wà lórí document. Just 2 plots of land. Lọ́wọ́lọ́wọ́ báyìí the cheapest property tá nílé koyi tí mo ta is the kí lorúkọ ẹ̀. Cheapest one. Èmi ayé yín á bàjẹ́. Ẹ ti rajà. Ẹ ní ṣe show mọ́. Mama gbé show yín wá. Ẹ̀yin olórí burúkú ọmọ. That's what they're saying online. I stand to be corrected. What's the story though? Essentially shows in what seems to be Graham and Balogun wine. market, or at least Lagos Island, some area of Lagos Island, purchasing gold, or at least golden accessories. Shengbo purchasing gold. So I'm asking you, Morocco yo, èèyàn pedophilia, where do they sell gold at Eko Odumata? Títí lẹ́kùn ìyá ẹ̀. I am challenging you. Where do they sell gold at Eko Odumata? I am challenging you. You see how you've been feeding the public with lies. And you taba sọ pé kí TV station yọjú olórí burúkú tí inú ayọjú. Ẹ̀yin akuma mojú di ẹran kote. Ẹ̀yin tẹ́ ò bá tà kan fẹ́ ra tupa. Olórí burúkú yín sọra yín dẹnu. I am challenging you. Where do they? Can you give us address where they sell gold at Odumata? You said an alleg. Sori allege tí ẹ tin bá máa gbede. Ìyá sunkún kíkorò lọ bẹ̀ lọ́wọ́ Adébísí Oníwárapá. Ìyá Dọkasi lọ bẹ̀. Àwọn eléyìí ò lè wà successful ọ̀lẹ ló gbé wọn lọ ṣiṣẹ́ TVC. Olórí burúkú wọn ẹ lọ wo lárùn gbẹ̀kú lẹ́yìn 20 ọdún ní TVC. Olórí burúkú wọn ẹ ti ẹ rọ mi sí. Olóṣì wọn ẹ ti ẹ rọ mi sí mọ́tò náà máa ń gbé fún wọn. Akuma mojudi wọn àìmọye èyí tí train ti lọ dànù níbi tó lórí burúkú mọ́tò wọn ti máa takú sẹ́nu ọ̀nà train. Hello? Mo ń gbọ́ yín. Iye yẹn kọ́ ni mi ò ta. Mi ò ta. Ṣé bó wà lọ́wọ́ ẹ̀? Ẹ gbé fún padà. Mo ń ṣe show lọ́wọ́ máa pè padà fúnra mi. Bọ̀ ẹ ṣáà ti gbélẹ̀ sọ́dọ̀ ẹ̀. Ṣé bẹ́ ti gbélẹ̀ sọ́dọ̀ ẹ̀? Ṣé bẹ́yìn ti gbélẹ̀ sọ́dọ̀ ẹ̀? No, ṣé gbélẹ̀ sọ́dọ̀ àbẹ́ gbé kúrò. Irọ́ ẹ gbé fún ẹ má gbé kúrò ńbẹ̀ ẹ gbé fún. Because tẹ́ bá gbé kúrò ńbẹ̀ ó lè argue. Ẹ gbé kúrò ńbẹ̀. Àmọ̀kẹ́ Bólúwa ti fẹ́. Ẹ fi wèrè tó ní you like fight yẹn lẹ fi lẹ̀ ìjà la wá fi ń jẹun bí. Ẹ fi lẹ̀ ẹ mọ̀ pé àwọn TVC ń bá mi ṣeré ni. Ẹ fi wọ́n lẹ̀ a ní kówó ti wọlé kí ló kàn wá. You nice. Tẹ́ni ẹ bá ti gbé débẹ̀. Ìwọ ló máa sọ fáwa páwa like ìjà irú àwa wá ṣeré láyé ni. Ememe fi elele tó kó 3 billion tó fi print 1 million. Ó ń bá yín ṣeré ni. And apparently she made a transfer. According to her, she made a transfer. Ṣẹ́ngbọ́, apparently, according to her, she made a transfer. Ẹ má gbàgbé pé lọ́jọ́ tí ọ̀rọ̀ yìí ṣẹlẹ̀ ní February 5. That same February 5. Ní alẹ́ mo sọ fún àwọn èèyàn
nǹkan tó ṣẹlẹ̀ ṣó ti yín but gbogbo àwọn èèyàn ẹgbọ́ o èmi ti rojọ́ wọn fáwọn tó ju gbogbo wa lọ wọ́n dẹ̀ ti dá sẹ̀ríà fún wọn ìyẹn lásán ó dùn mọ́ mi gangan sẹ̀ríà tọlọ́pàá ò lè bá mi wá sẹ̀ríà tí kóòtù ò lè bá mi fún wọn bàbá lábúlé bá mi ṣe àwọn ohun táwa ń ṣe nìyẹn TVC ẹ kéré sí nọ́mbà ẹ̀yin olórí burúkú ọmọ ẹ kéré mo bọ̀. And it had network issues, and as she was walking out, someone ran up to her and said, Shembo, she was walking out and someone ran up to her. I'm challenging you where I said I was walking and someone ran to me. Ẹ jẹ́ máa gbé lára ẹ o. Do you know why I'm coming for you? Because when those bad people were being arrested, TVC did not update Nigerians. So why should I leave your brand? Your brand is going down as well. Ẹ lọ court o. Ẹ lọ station o, Yasin. Sori tí n bá ti gbé òtítọ́ dání, o lè win mi. O lè win mi. Tí n bá ti mi ní kọjá mi ní tọ́já mi ní dọ́dọ̀ ẹ̀. Ó ti yẹ mi ní kan. Wá lọ wá ibi tí mo sọ pé mò ń lọ. Someone now ran to me. Ṣó ti rí? Èmi tó ń bá ta o lè jẹ. N tó bá mú mi. Singularly ni mo fọ orí Esabod nbí. Lọ wo orí Esabod kò jù báyìí lọ mọ́. Lọ wo gbésí ayé Gistlover. Gistlover ò tà mọ́. Gistlover tán nínú ayé. Very singularly. Oh, gbọ́ the last time tí Gistlover á fún Wasiu Ayinde, show kan ló jẹ mí gbogbo ayé gbàgbé. Gbogbo ayé ò dá sí mọ́. Ó wá fún kí lorúkọ Àgbárígo. Àgbárígo Baba Beji. Just single show. Ó wá fún Davido. Just single show. TVC lè jẹ mí ní 10 show kí kárí ayé tó tán. Power lè sọ̀rọ̀ tó mi náà. Mo ní èmi gíran. Wọ́n ti yọ ọdún méjì mi lọ. Èmi ò wá bí kí n sọ fún yín pé mo posh. Èmi lókà mo dẹ̀ crazy. Mo lókà mo crazy gan. Kò yé yín? Because the last time I saw poverty, èmi sọ fún poverty pé àní pàdé mọ́. I granted an interview to put food on your table at TVC without paying me dime. You think my management cannot come up? When me unlock out to me, then station me interest. Station tí mo lọ ìlú mi ló wà. Ọkọ̀ ojú omi ni máa ń gbé débẹ̀. Ẹsẹ̀ ò débẹ̀. Tí n bá ti débẹ̀ ọwọ́ kan ni. Èmi mi sọ fún pé mo posh. Mo lo orí pé mi gbóyìnbó. Mi de gbọ́ Yorùbá. Mi ò gbọ́ wọ̀tọ̀wọ̀tọ̀. Wọ́n ti yọ complete. Sórí ìgbà tán yọ drum etí mi. Sórí ìgbà tán yọ etí mi. Ó ti affect mi ò kò yé. Ó yẹ kó ti yé. You cannot dent my image like this and continue to be eating with image of TVC. Àjọ máa bà image ara wa jẹ́ ni. Àjọ máa bà image ara wa jẹ́. Accuse her. They said fake transfer. Fake transfer. So I know that these things do happen. But that loud accusation of fake transfer is such a big deal, especially in a place like Lagos Island. That's like shouting Ole in 1984. That's exactly. That's like bring tire. Exactly. Ẹ máa wo ọkùnrin tó wà lẹ́gbẹ̀ẹ́ yẹn o. Àwọn olórí burúkú woman supporting woman, woman destroying woman. Ẹ wo lady kékeré tó wà lẹ́gbẹ̀ẹ́ náà. Àwọn yẹn ń pè padà pé má jáàmù trọ́ọ̀kì. Àwọn yẹn sọ pé Egungun be careful títí lẹ́kùn ìyá ẹ̀. Egungun be careful na express you dey go. Èdí ó ń jápa mọ́ ní olórí burúkú. Tó rán ti tan kámẹ́rà sí ẹ lójú. Ìwọ tó ò láyé ìwọ lórí burúkú. Mọ́tò ò ní mọ́tò ò láyé. Ò lọ́kọ ò lọ́mọ. Ò ní gbésí ayé. Èyí moroko dunu moroko yọ. Olórí burúkú yẹn. Ọmọ ọdún mélòó ló wà? Ẹ̀yin tó jẹ́ pé kámẹ́rà sọ mí dòmìnira ni. Ẹ̀yin tẹ́ ẹ̀ ṣiṣẹ́ owó bí. Ẹ̀yin tẹ́ ẹ̀ ṣiṣẹ́ kẹ́ làágùn. Ẹ̀yin tẹ́ ẹ̀ gbẹ́rù sórí kẹ́ ṣubú kẹ́ tún gbé dìde. Mo ti ṣán lọ láti bí ọjọ́ 6. O mọ bí tí mo ṣán lọ ìwọ máa fi kanra mọ́. If TVC can do this to my image, you won't use TVC image to eat anymore. Yes. Allege ni. Allege ni. Ó ti yẹn allege ni. Ohun tí mo mọ̀ ni pé ọkọ tèmi kò ń ṣe Fido Lido, Fido Fayo. Ọkọ ṣe Fido Fayo. Níbí báyìí. Àjọ máa dínra wa gbé. Gistlover set yín up ni. All of you that pick this story.
tẹ́ bá mọ̀ bí tí mo ti gbé ìṣẹ̀dá yín dé ẹ mọ̀ pé Gistlover ó set yín up ẹ mọ̀ ìwọ rí Insta blog kó gbé story mi mọ́ orí Insta blog kó tún cut fídíò mi mọ́ orí kí lorúkọ Linda Kejì kó dọ́dọ̀ mi mọ́ kí lorúkọ ìkan náà tán pariwo yẹn tán ní kó gé fídíò mi níjẹ tàbí jẹni tí mo wọ̀n yẹ́ ìlépè láàrin ìṣẹ́jú kan orí fídíò mi lọ́dọ̀ Gossip Me orí Gistlover ó mọ̀ pé Gistlover ò gba ti TVC Gistlover rò wípé Tinubu ló ní TVC Gistlover set you up ni just like olówó Yibo tó lọ dá sọ̀rọ̀ Very Dark Man gbogbo yín rò wípé Very Dark Man náà attack irọ́ Gistlover sásábẹ́ Very Dark Man òun attack olówó Yibo ni torí àwọn yẹn kò yẹ yín wọ́n fún wọn lẹ́gùn ẹ rí pé wọ́n dọ́dọ̀ wọn rí it takes someone that is very smart láti mọ bí Gistlover ṣe ń ṣiṣẹ́. You think Gistlover is attacking Very Dark Man? No. Gistlover is using Very Dark Man to destroy àwọn owó Yibo àtọwọ́ Yorùbá tẹ̀yìn olórí burúkú yìí TVC. Gistlover is destroying you. Gistlover is destroying you. When I told Naira Marley, I said, Naira Marley, Esabod is not supporting you and Gistlover. They are coming for you. Kokoṣù kan tó fi wá fún. Kokoṣù kan tó fi wá fún. Ẹgbẹ́ kìíní kúrò. You think Gistlover likes you? No. That kind of, just like God forbid, kí lorúkọ mama yẹn, mama tó lówó gan l'Africa yẹn. Just like Mama Lakija walk into a Kodumata, and they now said allegedly our enemy stole kí lorúkọ 91,000 naira. When she was using gold, she used diamonds. Even now that she doesn't use gold, her wristwatch is babalaku owo. Wọ́n lójú ló mọ tó yó nínú ìdodo ní ìdajì ara. Gistlover literally set you up for this. Because Gistlover wanted to set me up to be using my money to go to court and station. But at the same time, it's Sufi for Sufi. It's a game. Gistlover purposely use you against me so that I will take you. Èmi ò dẹ̀ ń gbé èèyàn lọ court. Wo tí n bá ti dé èmi bí mo ṣe òòṣà ni mo yẹn wò mo dá lóòṣà tèmi. Mo dá ní òòṣà mi bí mo ṣe wà yìí. N bá ti dé bẹ̀ tí mo fún wọn ní nǹkan mu. Orí gbogbo yín lè kú lórúkọ fún mi èmú yín ló wà ńbí. Gbogbo yín lè lọ́mọ ó wà ńbí. Kí ni kò tó 1,000. Ìgbà ìmọ̀ ni mo ń lọ station a competition. Ẹ bá mi sùn kíní kan kíní èmi kọ́. Tí n bá máa retire at 60 mo fẹ́ mọ̀ tí mo ti fayé mi ṣe. Ẹ rí kí n gbé contact mi wá jàre. Ǹjẹ́ ẹ rí mi kí n gbé contact mi kankan wá bá tèèyàn jẹ́ rí. Ẹ rí mi kí n ti anybody jáde rí. Mo ń béèrè nínú ayé bí mo dẹ̀ ṣe wà yìí. Ibi táwa dẹ̀ mọ̀ yàn dé nínú ayé yìí. Èmi ò pé wọ́n tó bá rí mi gan Lizzy máa ní mọ́mì à ń ṣeré ni mà. Daddy à ń ṣeré ni mà. My contact is to make money. Not for destruction. I will never use my contact for destruction. Never. I don't need my contact in destroying people. No. I make money through my contacts. Láti 6 days ago tí mo ti lọ. Èmi mo mọ bí tí mo ti forí jágbó lọ gbogbo mo tún ti wà pẹ̀lú yín sí mo ti bọ̀dá mi Sunday. Uncle Sunday Omion. Ọjọ́ tó láwọn fẹ́ wá yẹn. I need to change my ticket to ọjọ́ kejì jọ́ yẹn. Bọ̀dá Sunday mion wọ́n wà lórí ìjókòó báyìí. Bọ̀dá yẹn rí tí àwọn customer ń pè mí lọ́tùn lọ́sì. Mo sọ fún bọ̀dá mo ní bọ̀dá, if I tell people that the only time I have fàájì time is when I do show. Yẹ́rí wọ́n ti ń pè mí. Ṣé ẹ̀rí wọ́n ń pè mí yẹn tó ẹ́ pè mí ṣe show. Ẹlòmíà lo 2 hours 3 hours orí ti fẹ́ blow. Show ilé mi náà fi hold body kí n dẹ̀ polówó ọjà. Tó ti fi sí. So ohun tó bá mú yín kọrú eléyìí, and except the one thing that can save you is when they arrested those market women and you updated. That one is a balanced story. I cannot fight you on that. Is it because eko pe Lizzy nja ni mo tí mo ń ṣe o. Eko pe mo nja ni mo. If you updated when they were being arrested, but you did not update Nigerians all over the world when they were being arrested, ní fi TVC jẹun mọ́. Ẹ lọ kóòtù o.
ẹ lọ kóòtù o. Ẹ lọ kóòtù, ẹ lọ station o. Ẹ lọ station o. So gbogbo bí Gistlover ṣe ń plan àti mú mi ẹjọ́ ń plan ẹ ni. Èmi ò mọ̀. Torí nígbà tí Tosin fẹ́ àdírẹ́sì mi kò sọ wípé former actress. Àbí Instablog àdírẹ́sì mi as former actress. Èmi ò dẹ̀ bẹ́ẹ̀ jà, wàláì mo gbàgbé former actress ni mi. But legend ni mi for life mo ṣe act lọ́dọ̀ọ́lá. The only person tó ń fẹ́ràn sọ́mọ Nàìjíríà lẹ́nu is Lizzy Anjorin. Here people learn, we liberate people, we teach people a lot of good things. Here ẹ wo everlasting legend lélẹ́yìí wọn ò róògùn ẹ̀ ṣe kò ní part 2 wàláì tó bá ní part 2 mo challenge ẹ in history of Nollywood mú part 2 ẹ wá legend tó ṣe movie tó ń tajà tó dẹ̀ dáràn rẹ̀ lọ sí school singularly without sleeping around, without sleeping with politicians, without surgery, without anything. Oh gbọ́ mi èmi ò fẹ̀yìntì nínú film industry ẹ lọ para wọn dànù ni èmi ò fẹ́ wàhálà mọ́ mo ti dá dúró mo wà my business is paying me because from day one no sorry ẹjọ ẹ má bínú ní yóò gbọ́dọ̀ from day one no ṣé ń gbọ́ mi ẹ̀yin èèyàn mi ṣé ń gbọ́ mi ẹ̀yin èèyàn mi when I was producing movie my last movie was shot with how many millions of naira if I use that millions of naira to buy land by now ó gbọ́dọ̀ ti fún mi ní times 10 èmi ò mọ fake life gbé mi mọ ọlọ́pàá mi níyà mi ní bàbá èmi nìkan níyà mi bí I tell you guys the day I came to grant interview ní ṣerú ẹ̀ mọ́ ní fi TVC yẹn jẹun mọ́ níbí kọ́ torí show ṣe show mi Warriors as from today help me check TVC interview as from today we will be doing 2 hours for TVC every day to reanalyze every show on their platform. We'll be analyzing it every day. Ejo, any show tó bá ṣe láàárọ̀ ọ̀la ẹ bá mi gé 2 hours. 2 hours ni. Ó ti yín àjọ máa bá yí ara wa jẹ́ síbí ni. I'm just trying to imagine how how that scene really went down. There was a video online of a lot of the situation, and apparently there was gold found on her. But the thing is, who's to say? Sheba, the gold was found on her. Did you hear that? Apparently, there was a lot of videos circulating. Apparently, there was a video that was the gold was found on her. Ó wá mi wá kò wọ pátá párárárá. Ó wá mi wá kò wọ ṣòkò. Pírírírírírírí. Bèrè bá doyún. Pírírírírírí. Párán pàù. Ọ̀rọ̀ ẹni kọ́ rèé. Èmi ò mọ̀ o. Aisha gold NG èmi ò mọ̀ gold tó ń tà 90,000 naira. Ẹ jẹ́ tún gba sẹ́yìn fún yín kẹ́gbọ́. Ó ṣiṣẹ́ pẹ̀lú Gistlover àbí kò ṣiṣẹ́ pẹ̀lú TVC ń ṣiṣẹ́ pẹ̀lú Gistlover àbí wọ́n ṣiṣẹ́. Ẹ jẹ́ ń pààrọ̀ aṣọ ẹ má bínú. Ẹ̀yin tẹ́ ẹ sanwó California Paradise City. Ẹ gba receipt o kí ló ń pa àwọn èèyàn lẹ́rìn. Why are people laughing? This thing is painful. Why are you laughing now? Are they working with Gistlover or not? Question tí mo béèrè lọ́wọ́ yín nìyẹn. Ẹ jẹ́ ká tuntun gbọ́. Like bring tire. Exactly. I'm just trying to imagine how how that scene really went down. There's a video online of a lot of the situation, and there is a video online concerning the situation. Ẹ máa gbọ́. Apparently, there was gold found on her. But the thing is, apparently, the lost gold was found on her. TVC wá mi wálé kò wọ bàtà. Pírírírírí. TVC wá mi wálé kò wọ ṣòkòtò párárárá. Bèrè bá doyún ẹ lọ kóòtù.
piririnrin prebado yuwo elo stay pararararara. Hello sir. Okay sir, I'm sending right now. Number sister oni mo wadi papọ̀. Ẹ check WhatsApp sir. Oni mo wadi èmi àti yín papọ̀ lẹ́ẹ̀kan tá jọ sọ̀rọ̀. Ẹ check WhatsApp sir. Yes sir. Ṣẹ́gbọ́. Ìwọ TVC, you will now provide a video where the lost gold was found on me. Ẹ fún mi ní gold tó mú. Ẹ fún mi ní gold gèlè tó mú nìyẹn. TVC wá mi wálé. No, gold ohun yẹn. Then gold. TVC, no, kíní nìyẹn. Gold wà ńlẹ̀. Bá mi check everywhere. Okay. TVC bá mi yọ kíní. Mo ní gold. Káṣọ is okay. Káṣọ lè ṣe. Gold wà. Mo mú gold wá. Okay, fún mi gold. O lè yọ bá mi yọ. TVC wá mi wá. If they can interview you then, why can't they call for an interview? Tó ti jọ ń ṣiṣẹ́ pẹ̀lú Gistlover. Another plan then. You just Google what is the connection between Gistlover and TVC. The lie go far and big lie. TVC wá mi wálé kò wọ pa ta parararararara parararararara. Your station did not update the news, but after a month gone by your analysis, did they agree with you? You make sure that you are truly warrior is the day you came out to defend very dark man. Nigeria turn 360 to defend very dark man. Money, Gistlover ti kú. Because òtítọ́ lèmi máa gbé wá. Watch how TVC we join Gistlover. Watch how TVC we join Gistlover. Ṣadé Ìdòwú. A ní mi ò kí ń gbéyàn lọ wasting of money ní kóòtù. Mọ̀ pé you are suing who? Èèyàn mélòó ló sue wọn tó win rí? Nàìjíríà la máa wá sùúrù. Ní Nàìjíríà ló fẹ́ sue èèyàn. Ìyá àbèjì wà mọ́ṣúárì. Òkété tán sọ pé wanted wọn tí rí mú. Sue. Bóyá wọ́n ṣe ń lo blood. It's those of you that you are still using blood of Jesus that you are suing people. I don't use blood of Jesus anymore. I don't use blood of Anobi. In this kind of situation, we apply blood of Eshu. La lugonodo. Ìyẹn ló lè work. Èmi. I know they go court èmi. Owó mobilization. Wọ́n tún wá bẹ́ẹ̀. Màá wá gbélé ìsára. Mi ní báyé tí wọ́n gan jẹ́. Ó mọ̀ pé kó ṣe show padà máa ń do kóòtù kí ló lọ ṣe mi ọ̀lẹ ló ń lọ kóòtù àti station. Kọ́wọ́ọ̀dù ló ń lọ kóòtù kí mo fẹ́ fi ṣe. Oh. Blood of Eshu ti wà okay. Morocco yọ yẹn táwọn ọmọ ẹ̀ bá gbóná. Tán tẹ́ gbogbo wọn hospital. Wá rí tó lo blood of Jesus. Jesus sọ pé o stupid. Èmi mo sọ fún ẹ pé the gold was found. TVC, I am challenging you to provide the video of where the gold was found on me. Àwọn tí mo gbé ṣépè lánàá tí wọ́n fẹ́ defend the TVC tí mo gbé ṣépè tọmọtọmọ wọn ṣé wọ́n deserve èpè tọmọtọmọ wọn àbí wọ́n deserve èpè. In Canada you sue, in Nigeria you sue, you waste your money and your time. Before I become speaker, do you know how many petitions I wrote against these people? The government that cannot provide you Gistlover is the government you want to go and be disturbing every day that you want to sue people. Okay, bring one person tí wọ́n ti sue àwọn TVC tó wá sanwó fún wọn. You are wasting your time. Deal with blackmailer like a criminal that they are. Deal with them spiritually. Fi wọ́n dọ́gun o. Ó mọ̀ páwọn èpè kan wọ èpè 1940. Akọ́ra dán wà lúgọ wà máa wò. Why didn't they report the truth? Ẹ̀rí pé gbà tí mo post ṣẹ́gbọ́ ó ní
Video wà níbi tí Lost Gold yẹn ti fund on me. She was working with Gistlover, no doubt. Àwọn méjì tó wà pẹ̀lú ẹ̀ yẹn, they don't know anything about her intention. Those people did not work with her. She and Morokoyo, Agbesun Fidolido, they both work together to destroy TVC. If you are eating in a company, you won't do this kind of show now. It takes a bitter soul that wants to destroy a company that will do this kind of show. Gbọ́ mi nǹkan tí mi sọ. Ṣé rí pé ó ráká tó ìjà tó yẹ kó parí kẹ́ lè bá mọ̀ pé ó wà pẹ̀lú Gistlover. Ìjà tó yẹ kó parí láàrin Very Dark Man àti èèyàn wa. Ṣé rí pé ó ráká tó torí wọ́n jọ ń ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú Gistlover. Ẹ bá mi bí Morokoyo pé kí ni direct ẹ̀ṣẹ̀ tí Very Dark Man ṣe fún. Ẹ bá mi bí. Ẹ bá mi bí. It's a question. Ẹ bá mi bí. Can anybody tell me what Akinrogun VDM has done to Morokoyo? Instead of her to be at the peace end. Àbí tí Morokoyo bá pé ẹnìkíní ẹnìkejì tó bá bá wọn parí ìjà ṣó pọ̀ jù ni. Kí ló dé tó jẹ́ pé ẹ̀yin tó yẹ ká bá níbi tó yẹ kẹ́ ẹ ti parí ìjà lẹ wá ń rú sí ìjà tí ọwọ́ yín bá mọ́ if you don't work hand in hand with Gistlover to destroy TVC. Títí lẹkùn ìyá ẹ̀ mú bẹ́ẹ̀ wí o. Tosin Amojo wáyé pé mi ìmú ẹ ti pẹ́ ni màá gbẹ́ ń blọ́ọ̀kì ni. Má ever sọ fún mi pé don't put mouth ilé ayé ẹ má ever sọ fún mi. Níjọ́ tán ni mo jalè ní Ìdúmàtà. Mú fídíò tó ṣe fún mi wá. Very Dark Man tó ní kí n má kẹnu bọ̀rọ̀ ẹ̀yẹn ló ṣe fídíò ló dúró tì mí. Àwọn olórí burúkú eléyìí tó jẹ́ Yorùbá ní TVC. Ṣé bí nǹkan tán ṣe fún mi lélẹ̀? Ṣé bí nǹkan tí àwọn Yorùbá tó yẹ kó dúró tán ṣé bí nǹkan tán ṣe fún mi? Ẹ bá mi bí wọ́n ní TVC that kí ni mo ṣe fún wọn? You guys, some of you are coward and ọ̀dàlẹ̀. Ọ̀dàlẹ̀ ni ọ̀dàlẹ̀ ló pọ̀ jù ní traitor. So it's now èèyàn kan ní ṣé mo gbàdúrà Very Dark Man lọ́mọ ṣé wọ́n gbàdúrà Gistlover lọ́mọ. Olórí burúkú ṣọ̀pọ̀ kéku yín bẹ́ẹ̀ ṣe gang up lé Gistlover bẹ́ẹ̀ ṣe gang up lé Very Dark Man ọjọ́ wo lẹ ti gang up lé Gistlover lórí ládùúrú èèyàn tó ti pa. Tosin Amojo má love ire mú má love ṣé o lè fún mi ní fídíò tó fi sọ pé mo ti mọ Lizzy ti pẹ́ kò lè jalè. Can you give me that video? Can you give me that video? Can you show me that video? Don't love me. Go and love yourself. Keep your love. You love nobody on this cyberspace. Keep your love. Èmi ń béèrè pé àwọn tó gang up lórí Very Dark Man ṣé tán bá parí ìjà pẹ̀lú ẹni tí wọ́n jọ ní issue ṣé wọ́n máa kú ni is a question. Is a question. Ṣé harmless question kan ni? Ọmọ ta ni wàhálà hùn kó wá wí? Why should we continue to destroy ourselves? Tosin Amojo kí ló kan titi ẹ? You don't want my name to be mentioned. When they now mention my name that I stole 91,000 naira. When TVC said there was a video with them where the ghost was found on me, what did you do to it? Ma gbe blocking. Ma be me no. Ma be me no. I am Nifemi 10. F Owele Posetin. I'm not fighting anybody. I am at peace end.
I said, ẹni tí very dark man tó bá jọ ní issue, why can't they come together and settle them? Why are they attacking very dark man is the question. Official Moshola, ta ló ń bá yín gbé fake life? Kí ló kàn mí pẹ̀lú big cinema? Kí ló kàn mí pẹ̀lú produce big cinema? What do I want to use cinema for? At what age? Kólókóló to 15 ní mama bó ṣì kiri. Àbí? Kán lè wá gbé mi ni, kán lè wá gbọ́ta mi tọrọ bára lọ́jọ́ alẹ́. Ẹ̀yin tán ṣì ń bọ́ lẹ̀, wọ́n ṣì ń fi movie, náà ń fi movie tù lójú. Ẹ̀yin tán ṣì ń bọ́. Big movie yẹn jẹ́ big estate tó yẹ kí n là mọ́lẹ̀. Àbí? Big movie yẹn, ìyẹn jẹ́ shopping mall tí mo là mọ́lẹ̀. Àbí? Big movie yẹn, ìyẹn la achievement. Ẹ máa gbọ́ o. Ṣé ẹ ti gbọ́ ọ̀rọ̀ yẹn? Ó ní àwọn ní fídíò. She said it, that they have video where the gold was found on me. Títí lẹ́kùn ìyá ẹ̀ àti Morokoyo ó fún yín ní 48 hours. Ẹ regret ayé yín. I told Gistlover, mo ní Gistlover, wàá regret ayé ẹ̀. Mo sọ fún ẹ. You know I work so hard. I work so hard. Mo ṣiṣẹ́ bí ká ní pé kò ní sí ọ̀la mọ́. Ẹgbẹgbẹ̀rún TVC kan tó máa bà mí lórúkọ jẹ́. We both have name to protect. Ó dẹ̀ máa dùn èèyàn kan jẹ èèyàn kan lọ. You bully me to a point tó jẹ́ wípé ẹ̀yin lẹ ra èrò fún mi lénìí. Ọlọ́run ló máa bà tiẹ̀ jẹ́ o. Anyway, Ọlọ́run ló máa bà tiẹ̀ jẹ́ Official Moshola. Kò ní dá fún yàrá ya ẹ̀. Only what I'm saying is just to, you need to forget the issue. Ogun ló máa pa ẹ́ tọmọtọmọ. I should forget the issue. Abi, I should forget the fact that TVC said they have video where the gold stolen was found on me. Abi, ní jẹ́yàn. Ṣé gbọ́ nǹkan tó lórí burúkú eléyìí sọ tí yẹ máa gbé sí. Adérínsọ ní it is an old video. Why are you talking now? Ṣé ti gbọ́? Okay, let me tell you something. Do you know why I kept quiet then? I kept quiet because I'm a warrior. I'm a fighter par excellence. I will look for suitable time to hit you harder. Kò kí n ṣe gbogbo ìjà ni èèyàn máa ń jà. There are times you live today and fight tomorrow. Have I make my statement clear to you now? Kò kí n ṣe gbogbo ìjà ni èèyàn máa ń jà. How do you feel that TVC works along with Gistlover to libel me upon all I have done to the society? Do you think they are destroying me? No. They are destroying the governor and the president, APC general mandate. That is what TVC are doing right now. And that is what people supporting Gistlover, that is what they are doing. That is what they are doing. TVC is a major problem to the mandate of current president. Are you telling me I'm going to support? In future, you think I'm going to support a government or individuals or TV channels that destroy the society? Okay, ṣe gbogbo ìjà ni máa jà. Màá wo time tó máa hit ẹ harder. Can you ask Morokoyo what VDM has done to her? If Morokoyo under a platform can claim that the video, the stolen gold was found on me, do you think kò deserve dragging? Òun àtolórí burúkú ọmọ yẹn.
màá drag Morocco yọ màá drag TVC títí as a matter of fact fèrè tán fọ́n sí ẹlẹ́nu ló fọ́n síta because that kind of content you must have explained your content to your boss before going on live, and after you did that live video you must have seen where they arrested the Iyaloja and your boss or your bosses decided to balance the story. Titi, I may not come for you. I may go for you spiritually, but physically I may not come for you. I will go for TVC. The image of TVC, oh my jabi tissue no meaning. Tó bá mọ bí mo ṣe máa ń deal pẹ̀lú blackmailer, wàá respect mi gan. Tó bá mọ bí mo ṣe máa ń deal pẹ̀lú blackmailer, Izzy Ogbeide ṣe show mi tí ṣe show padà fún. Maduke Madokoku orí Isewu anga Igbo ó ṣe show fún mi tí ṣe show padà. Oh gbọ́ mi. Ton bá no ma deal pẹ̀lú ẹ spiritually, wọ́n á gbé ṣẹ̀dá ẹ béèrè nǹkan tó jáde lẹ́nu ẹ. When they lied against me that I stole gold, oh simple. Gold ìtàn ni mo jí yẹn mo lọ fi ní nílùú wa. I have to go back to my bóyá tòótọ́ náà wá gold tòótọ́. I don't know. They may be telling the truth. I have to go back to my hometown and show them the video. Ẹsẹ̀kẹsẹ̀ wọ́n ti ṣe ibo ní gold yẹn wà. Nǹkan tó pè lóhun orí gold yẹn, wọ́n dẹ̀ rán níṣẹ́ kó máa wá gold yẹn kiri. Wọ́n rán níṣẹ́ ó yá máa wá gold yẹn kiri. So gbogbo ẹ̀yin tẹ́ ní mo jí gold adélé yín. Adélé yín. Because èmi ò gbọ́ rí. Someone that doesn't wear tiny gold. Someone that wear heavy gold. Someone that sells gold. Someone that sells diamond. Someone that sells expensive fabrics. Someone that sells properties. We now go to Eko Idumata, where they sell thread, trimmings. Although, and I don't use cheap trimmings. Have you ever seen me applying cheap trimmings on my clothes? Ọjọ́ ta lọ joyè yẹn. Ọmọ kan tí mo gbé kíní fún tó bá mi ṣe ọrùn. Orí pàṣẹ mi ìwọ ọmọ láti gbà yẹn. I did that video. Have you ever seen me wearing cheap trimmings? I wear fabrics. That is why I do Iru and Buba. Because the cheapest fabrics that I wear, the cheapest is $5,000. I have $15,000 fabric. I have $10,000 fabrics. And that person will now stoop so low to go and steal gold where they sell trimmings. Until TVC give us video of where the stolen goods was found on me. Ibailema see me. Ibailema see me. Yasin. Ma drag TVC. Sorry pattern tí mo fẹ́ lò fún yín. Ó máa dàbí film kò tí lè yé yín ọ̀túnla ni ma bẹ̀rẹ̀ show yín. 48 hours my lapse. 48 hours, 24 hours lọ la. So fẹ́ pa wọ́n ni. Ni ló bẹ̀rẹ̀ má pa TVC. Ó fẹ́ pa TVC bẹ́ ṣe pa Gist Lover. Àtẹ̀sábọ́ọ̀dù àtòkété. Sorry ẹjọ́ là ń bógun rò ká tó sá. So yeah, wà fún wọn ní time yẹn ló máa fi pèsè ẹ̀dá wọn. Ẹ bá mi get gbogbo àwọn tó bá ń ṣe advert fún. We write letter to them. We cut that short video, we put it inside. Ó ti yé, a collect ẹ bá mi ké gbogbo ẹ̀dá tó ń polówó fún. Lawyer wa kọ letter sí gbogbo company tó ń polówó fún. A máa cut video àfi sínú flash drive. A ní kí gbogbo company tí TVC ń polówó fún kàn bá wa sọ fún wọn pé kàn provide video yẹn. Ló bá tán. Ade ma ṣe show lọ. Any case tẹ́ bá ti gbé wá. Ẹ̀yin family Egbe Ọ̀run ẹ bọ́ síbí. Ká tó máa lọ. Ẹ̀yin family Egbe Ọ̀run ẹ bọ́ síbí. Gbogbo company tí TVC ń polówó fún pátápátá ẹ bá get wọn. All we need to do is to cut the video and this I'm a print any color TV that color kini dada ore. This is TVC. Abi TVC kore. This is what they posted on Facebook.
This is on Facebook. They even put my picture. Yes. Scandal alert, former Nigeria. Ore. I am Ibikola Wunmi. Ìyá ẹ ni Onísìnmi. Olórí burúkú ni ìyá ẹ. Àwa ń ṣòwò tí wá ń bí. A dẹ̀ ń fọ̀lú mọ́. Keep Lagos clean làwa. Àwa ń fọ̀lú mọ́ ni. Torí ohun tí TVC ṣe yìí. Àìmọye ọmọ kò lè níyàn tí ó lè sọ̀rọ̀ tán ti ṣe fún. Ó ti yé. Olórí burúkú ni ìyá ti ò ráyé wá. Olórí burúkú ìyá ẹ bó ṣe dá sọ̀rọ̀ kú nìyẹn.